نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه والتابعين لهم بإحسان إلى يوم الدين أما بعد فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فالعياذ بالله سبحانه وتعالى أهل الله يترضى الله سبحانه وتعالى سيودا واسبة أقوى سبة نياقو أقوى سبة لبو أودا واسلة o si awon kan ni olugbagbo ododo o si si awon kan lawon kifiri ti won gba ti olorun Allah subhanahu wa ta'ala inu awon alai gba to olorun won bayi awon mi nbe nu awon ahlul kitab awon to se pe ipile won ilana awon olugbagbo kan ni won tin to ilana awon anabi olorun oba kan ni won wa lori e awon wa deviate kuro lori nkan ti nbe nu ti ra ta gbe fun won àwọn ìran kan nínú àwọn aláìgbàgbọ́ ni ẹ àwọn ìran míì nínú àwọn ìran aláìgbàgbọ́ òun làwọn tó ṣe pé abọ́gibọ̀ ọ̀pẹ àwọn fi ọlọ́run ọba wọn kalẹ̀ ní tí ò tiẹ̀ nípìnlẹ̀ rárá tí ò bá láaká ìgan mu làwọn wá ń jọ́sìn fún ìyẹn náà ni àwọn abọ́dìṣà àwọn tí wọ́n ń bọ́gi tí wọ́n ń bọ́ ọ̀pẹ lẹ́yìn ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ẹ wá rí pẹ̀lú bọ́lọ́run ọba ti wá gbé ilé ayé kalẹ̀ báyìí ọlọ́run wa mọ̀ pé gbogbo wa náà lájọ ọmọ gbénú ẹ̀ ọkùnrin ó mọ gbénú ayé obìnrin ó mọ gbénú ayé ọmọdé ó mọ gbénú ayé àgbàlagbà ó mọ gbénú ayé ẹni ó nígbàgbọ́ sítọ́ ọlọ́run ọba lódodo tọkàntọkàn tó jó lódodo lọ́dọ̀ ọlọ́run ó mọ gbénú ayé àwọn aláìgbàgbọ́ láwọn kẹfẹ́rí àwọn náà ó mọ gbénú ayé àwọn abọ́gibọ̀ ọ̀pẹ àwọn náà ó mọ gbénú ayé bó la ṣe mọ wá gbélé ayé yìí pẹ̀lú àlàáfíà tí àlàáfíà ó fi jọba láàrin wa ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó wá la gbogbo ẹ̀ kalẹ̀ fún wa nínú tíra rẹ̀ àwọn ẹni eré bó ló ti yẹ ká bá wọn lò ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala júwe fún wa bẹ́ẹ̀ nínú al-Qur'an ọlọ́run ọba júwe bá ti bá wọn tí ò bá nígbàgbọ́ ọlọ́run ọba júwe bá ti bá wọn lò níbo la bá wọn lò mọ́ níbo la ní bá wọn lò dé ọlọ́run ọba já mọ̀ bẹ́ẹ̀ àwọn epo kí dandalẹ ayé rú bó láti bá wọn náà lò ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala gbogbo eléyìí náà ọlọ́run ọba júwe fún wa ẹ wá rí nínú nǹkan tó wá pàtàkì nínú ẹ̀sìn wa ó wá ní àlámọ̀rí jẹ́ gbogbo ẹ wá ń bẹ lábẹ́ alwala walbara alwala walbara alwala ká máa kóyàn mọ́ra ká máa bá yàn sọ̀rẹ́ ká máa bá yàn ṣe ká gbà fún yàn islam mú mọ́lẹ̀ yìí wá fún wa ìran kejì wá ní albarọ́ ó ní pé tó ká rọra ṣọ́ra fún yàn ká yẹra fún yàn ṣá yẹra tán yányán ni ṣé yóò ní òdiwọ̀n bíi tá yẹra dé àwọn nǹkan wo lálẹ́ jọ máa ṣe pọ̀ àwọn nǹkan wo ní àṣepọ̀ ò ti ní bá wa ọlọ́run Allah subhanahu wa ta'ala ó wá gbé eléyìí fún wa gẹ́gẹ́ bí ìpìlẹ̀ kan gbòógì nínú ẹ̀sìn wa ní ìpìlẹ̀ tó ṣe pé mùsùlùmí ò gbọdọ̀ fọwọ́ kékeré kò gbọdọ̀ fi mú ìpìlẹ̀ alwala walbara ẹ wá rí ní ìta ń lò lọ́wọ́ báyìí àwọn tí wọn kì í ṣe mùsùlùmí ọmọ ẹ̀yà wa tó yẹ pé àwọn ẹlẹ́sìn míì làwọn jẹ́ a rí pé àwọn ọdún kan bẹ tí wọn ò mọ sẹlẹbírẹ́tì láwọn ọjọ́ tí ń bọ̀ wáyìí ẹ̀rí bò láti bá wọn tó jẹ́ pé ó mọ sí ẹ̀sìn yìí àwọn tí wọn ò mọ sí ọdún yìí bò láti mọ bá wọn lò àwọn ẹni yìí tó bá débi ọdún wọn báwo náà ló ṣe yẹ ká bá wọn lò gbogbo eléyìí náà lọ́wọ́ Allah subhanahu wa ta'ala lọ́wọ́ ọba pè wá ní àkíyèsí ẹ̀ nínú al-Qur'an ọlọ́wọ́ ọba subhanahu wa ta'ala olúwa ni láàyè nàákùmùlọ́
عن الذين لم يقاتلوكم في الدين ولم يخرجوكم من دياركم أن تبروهم وتقسطوا إليهم إن الله يحب المقسطين. الله الله سبحانه وتعالى أنصفوا نقبا باشي ما باوا تيوا يا لايك بابو باشي ما باوا الله لا ينهاكم الله الله وابو قفن يراو قفن ينقبا وينكا أولا أنه عن الذين لم يقاتلوكم في الدين awon ni to se pe won ba yin ja nitori pe nse islam won ba yin ja tori pe je muslimi koda bi won ba yin jade walam yukhrijukum min diyarikum awon bi ilu te wa adugbo te yi muslimi occupy abile te ngbe abile te ra abadugbo te yi na assemble ara yi se je bi yi muslimi walam yukhrijukum min diyarikum Allah ta wi la igbagbo yi won tun wa le yin kuro ninu ilu te wa won ni e ma se islam won le yin kuro ilu bo ti le annabi wa muhammad sallallahu alaihi wasallam atawon sahaba re bo ti ja won logun kan to fi ilu makka le Allah na ma won ala igbagbo ile ita wi lam yukhrijukum lam yuqatilukum fi din wa ba yin jan tori pe se islam won ni e ma kinu won ni e ma perun won ni e ma lo jilba won ni obin yo ma lo niqab wa ni ko kun yo mo firun gbalẹ wa le ni ba wu ko mo ge sokoto re wa le ni ba wu ko mo gbawe wa le ni ba wu ko mo yo zakka lam yukhrijukum min diyarikum wa tu wa le yin ko ninu ilu ala le mi olohun obo ko fun eyin na antabarruhum peru awon toro won ri bayi keyin na ma se daada si won antabarruhum pe keyin na fi daada ke fi ba won lo wa tuqsitu ilayhim laipe ma bi daada ba won lo ke tun a ma se deede pelu won ke duon duo pe e ni se abosi fun won Allah le Allah Allah subhanahu wa ta'ala in qayle fun yo koda inna Allah yuhibbul muqsitin daju daju Allah subhanahu wa ta'ala o fere gbogbo awon eni tan ba mo moju to justice tan mo moju to deede eleyi ja mo pe ìlànà tí mùsùlùmí ó máa wà pẹ̀lú àwọn tá a bá rò pé wọn nígbàgbọ́ àwọn tí wọn kì í ṣe mùsùlùmí bíi tiwa ò ní pé tán bá ti gbógun tiwa tán ni a mọ̀ ṣe islam tán sì léwa kúrò nínú ìlú ọlọ́run ní káwa náà ká fi dáadáa ká fi bá wọn lò káwa náà mọ̀ ṣe dáadáa sí wọn wọn bá ti kí wa káwa náà dá wọn lóhùn kíkí báwa náà pàdé wọn lọ́nà ká síjú ká ṣe dáadáa sí wọn ká tujú ká sí wọn kan tuju ka sa wa na baba jo n gbadugbo ka funra wa ni wo aladugbo sira won ka dunu si won kan dunu sa wa na ka danu nje ka fun won je nu e ka peran ka fun won je nu e ka gbe teran fun won ka gba pa eran fun won gbogbo daada ta ba le bi bara wa lo ka ba won lo an kole aba kole wa tan a fe sile a le pe won kan wa ba wa jeun awon na kole tan wọn fẹ sílé wọn bá pè wá a dá wọn lóhun wọn bímọ aláwọn fẹ sọ ọmọ àwọn ló kọ wọn ni àwa bẹ ká wá bá wọn dunnú a lọ rí bá wọn dunnú wọn ń ṣèyàwó wọn àwọn fẹ ṣègbéyàwó ká wá jẹun bẹ àwa náà lọ bẹ a lọ rí bá wọn dunnú gbogbo dáadáa báyìí ọlọrun ni a fi mọ bára wọn lò láàyè ní hákùmù lọhùn anilẹbí iná lam yọkọ tí ló kún fi dé wọn lam yọkùrìjókòó mi ń di yaríkùm an tabarruhum wa tuqsitu ilayhim inna allaha yuhibbul muqsitin ari pe nibi yi ani wa la u kekere kan fun wonu iyan ni pe ibasepo bo ti le wo kekere mo on la si fun won yi pe olodun ni asa mo si daada si amala allah subhanahu wa ta'ala olodun wa ba wa fi oro yi o fi je ko mo je ilana ta fi mo ba won ala igbagbo lo edakun tele ba wa ri bayi pe lawon ala igbagbo njẹ si pe njọ ta bá rí mùsùlùmí ọmọ ẹ̀yà wa tóun jẹ́ olùgbàgbọ́ òdodo a tún gbọdọ̀ fi ìwà dáadáa a gbọdọ̀ máa fi bá wọn náà lò eléyìí ni ẹ̀kọ́ ìsìláàmù tó yẹ kóró eléyìí ni ìlànà tí ìsìláàmù tó gbé kalẹ̀ táwa náà sì gbọdọ̀ máa tọ̀ abẹ́lẹ́wọ̀ allah subhanahu wa ta'ala mani hiwa karomi wa ize hiwa falle an yazidana wa iyakum ilma nafi'an wa rizqan tayyiba wa amalan mutaqabbala Thank you.
الحمد لله والصلاة والسلام على رسول الله وآله ومن والاه واتبع هداه إلى يوم نلقاه وبعد. ẹ̀rìnlẹ́yìn ta ti mọ bó láti bá láì gbàgbọ́ tí ó takò wá tí ó gbógun ti wá náà léwa kúrò nínú ìlú bó láti bá wọn lò. Ọlọ́run Allah subhanahu wa ta'ala wá tẹ̀síwájú mi yáyà ni. O ní àmọ́ tọ́lọ́run wọn bá kọ̀ fún yín, o ní àwọn tó ṣe pé kọ́ta ló kún fi dì àwọn gbógun tì yín nídìí ẹ̀sìn tẹ́ ń ṣe. Wọ́n àfẹ́ jẹ́ Islam ṣe dáadáa, wọ́n akọrọjú okun mi ń de yáàrí kùn. Wọ́n tún wá fẹ́ lé yín kúrò nínú ìlú tẹ wà. Ọlọ́run láwọn ilé ilẹ̀ yìí ò gbọdọ̀ sí mẹ́dẹ̀ fún wa. Ẹ rí ìbálò jẹ́nẹ́rálì pẹ̀lú àwọn aláìgbàgbọ́ òǹlélẹ̀ yìí. Àmọ́ bí kan bẹ tọ́lọ́run Allah subhanahu wa ta'ala wá yan. O ní pé gbogbo ta kálẹ̀ yìí níbi ọ̀rọ̀ ilé ayé ni o. Bẹ́ẹ̀ àwọn àpèjúwe tá a mú wá, wọ́n fẹ́ sílé kàjọ sílé, wọ́n fẹ́ láwọn bímọ kàjọ dunnú ọmọ, ká lọ lè kí wọn sílé, kódà tún lè rẹ̀ bùn fọ́mọ, òkú kú fún wọn. Òkú tó kú tí èsè mùsùlùmí là ní ṣàdúrà fún a lọlé àwọn ẹni tó kúkú fún a kì wọn a lọ rí bá wọn kẹdùn. Gbogbo ètò ilé ayé táà bá ti gbógun tìwádìí ẹ̀sìn ọlọ́run ní káwa náà ká mọ̀ sí dáadáa sí wọn. Àmọ́ ìjọ tó bá di pé wọ́n wá fẹ́ ṣe ẹ̀sìn wọn, ìn tó bá jọ mọ́ alámọ̀rí ẹ̀sìn wọn tó ṣe pé ìlànà táwọn gbà páwọn fi ń ṣe tàwọn nìyẹn, ìlànà ìjọsìn wọn ni. Ibu ìwé eléyìí àláwá ń bẹ́ńbẹ́ fún mùsùlùmí òdodo, ààlà ń bẹ́ ń bi ìbálò fún mùsùlùmí òdodo pẹ̀lú àwọn ẹni tí wọ́n yìí bá ṣolùgbàgbọ́ òdodo báyìí. Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala bá wa sọ̀rọ̀ nínú Al-Qur'an. Ọlọ́run ọba pé ànábì wa Muhammad ní sọ̀lá àṣọ pé jòkó ni pé ànábì kúlíà ayúhal káfírù kí ló bí ọ̀rọ̀ yìí. Ìjọ náà àwọn káfírì náà kóra àwọn jọ lu Maka gbòòrò Maka. Àwa wa bá ànábì wa Muhammad sọ̀lá àṣọ ani anabi ani ọmọ pípẹ́ sí láìlá ìlàláwò yìí máa ọ̀gbọ́. Àmọ́ àgbà tó yẹ kó sàn lára rẹ káwọn èèyàn tán lẹ́yìn rẹ ẹ̀ ń pọ̀ sí ni. Ani in táwọn wá fẹ́ rèé, ǹjẹ́ kí lẹ fẹ́ ọba sọ táwọn fẹ́ fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ní táwọn fẹ́ ni pé jájọ da kiní yìí pọ̀. Ǹjẹ́ bò láti dàpọ̀? Wọ́n ní bá ti dàpọ̀ rèé. Ìwọ ọmọ sin Ọlọ́run ti ẹ aláwùjọ wíhun. Ọmọ ọjúwe rẹ fún wa. Àwa náà wọ́n náà ti mọ látù ìzámà náà tù tẹ́lẹ̀ tẹ́lẹ̀. A máa wá ṣe ó bá dọdún eléyìí. Àbọ̀ pé la ilaha illallah. Àjọ kírun. Àjọ sí gbogbo tọ́lá wọn wá bá ní ọmọ sí. Gbogbo lànà ẹsẹ̀ rẹ̀ ń àjọ sí lọ́dún ni. Àwa wá ṣe bẹ́ẹ̀ tọdún eléyìí bá wá parí. Bàbá wa bọ́ sọ́dún míì. Àwa náà wà tún gbé látù jáde. Àtúndọ́ ọmọ wa bọ́ látù náà. Àjọ ọmọ ọbọ ọ̀zá, àjọ ọmọ ọbọ mọ̀nàtù. Tábà tí ń ṣe léèrè ànábì gbogbo wàhálà tá a kú ọ sí àtiwọ́ àtàwọn ọmọọjọ́ rẹ̀. Àá ṣíwọ́ kúrò lẹ́yìn ọ̀run yín, àá túwọ́ kúrò lọ́rọ̀ rẹ̀. Ṣé yẹ ni pé àtiwọ́ àtàní ọmọ rẹ̀ àlàáfíà lẹ́ máa wà? Àmọ́ jájọ ọmọ ṣe kíní ìbáyìí níjọ náà. Àwọn sàábì ànábì wa Muhammad sọ̀rọ̀lá àṣọ̀nà ojoojúmọ́ náà fi ń jìyà. Gbogbo ìgbà náà fi ń pàdé ìnira lọ́dọ̀ àwọn aláìgbàgbọ́ yìí. Gbogbo ìgbà náà fi ń rí tọ́kàn bàjẹ́ látọ̀dọ̀ àwọn aláìgbàgbọ́. Gbogbo ìgbà lànàbì náà mọ̀ banújẹ́ lórí ọ̀rọ̀ wọn pé torí báwọn èèyàn gbà fún mi náà lẹ́sẹ̀ fìyà jẹ wọ́n báyìí. Ìgbà wa gbé proposal yìí dé ìpele mọ́mìnì ìnàrọ̀ òfin rahim lọ́nà fi ròyìn ànábì wa Muhammad pé kànábì tọ́rọ̀ ọba ti dọ̀rọ̀ àwọn olùgbàgbọ́ òdodo ànábì láàánú àwa mùsùlùmí lójú púpọ̀. Àánú wá sí ànábì pé ní yóò mọ̀ dáa bí n bá ti gbá kinní yìí lọ́wọ́ wọn nísìnyí wọn kúkú ní fìyà jà wọn sàábì mi mọ́. Wọn sì ní ni wá lára mọ́ àmọ́ ṣe islam wa lọ. Ànábì wa ń ro kinní o, àmọ́ ń ro ni ìgbà wa yìí ò tí ì sọ̀kalẹ̀. Ànábì ètí ìmọ̀nú odó tí ó dọ̀rùn lásì. Ànábì ò tí ì mọ bó ni kóhùn ó fì sí. Ànábì ò tí ì mọ kinní kóhùn ó ṣe. Àfa yìí tí aya ó tún wá tètè sọ̀kalẹ̀, aya ò bá tún tètè sọ̀kalẹ̀. Ìbànújẹ́ bá bọ́ ànábì. Kódà ọlọ́pàá la sọ kí ni kan nínú Al-Qur'an pé wàláwùlà ànfàbàtìnàkà ìyá ànábì. Bí e bá ṣe pé mi Ọlọ́run ọba fẹsẹ̀ rẹ rinlẹ̀ dáadáa ni làkọ̀dìkìdì tàtẹ́rì kanu ìléyìn ṣe ànkọ̀lì ìlà. Ìyá ànábì ìwọ náà ti fẹ́ máa fi díẹ̀ lọ́bi tán ní ọ́fíìsì.
idala won fe un won na ti fe gba lowo won tan because anabi be kan na awon muslimin ti e so lo ni idala won fe yen iwo na ti fe gba lowo won amola kemi olohun oba mu oduo bo ti so to iwo na kan ru ni olohun se se wa fa anabi le si tu ye ko fo pe to kulia ayyuhal kafirun ida anabi ma so pe eyin kafiri te gba ti mo mu wa mo pe yin o proposal yin te gbe wa un pe ka sin olohun lodun ni ka bossa lodun tin bo la a'budu ma ta'budun laye emi oni sin ten sin won kul ya ayyuhal kafirun oni mo pe won be pe yin kafiri la a'budu ma ta'budun emi oni josin fun teyin josin fun wala antum a'biduna ma a'budu eyin na e ma wule dara yin la mu e fo olohun ti wa le fa wa na e ja ma sin kan wa wala ana abidu ma abattum egbo dada ite njo si fun ati latu ati uzza ati manatu laye emi oni njo si fun won wala antum abiduna ma a'budu eyin na e ma wulele e ma ba mi sin lohun temi na ki lo sele kan ni pe lakum dinukum waliyadin lakum dinukum esiyun e ma se nkan yin ko ni di anda po waliyadi esin temi na e temi no ma se temi na se yi lori aya yi in to wa tumo si ni pe toni kaluku ba ti de di esin re oni kaluku modu to nkan re ba wa muslimi ba tin kinu lowo oni di keni ti e se muslimi mo ba wa ki igba ti o ti gba oro a le pada ko elomi ngba ti o gbo islam yo ni a ibe na ni o ti pada mo ba nko ni islam ti wa ti o ba pada mo e jo gbo wa si po ti o ba ti gba islam mo wule ti wa kinu wa ti nidi re eh je ti ko ti e bere lati bi ramadan na ibe ko da ti bere o ramadan kan lo kan loro re e so fun mo wule ti gba we a nidi awe re di awe re mu na gbogbo to wa mo se sa mo se to ba fe wo nu islam o kokko gba kalima la ilaha illa Allah Muhammadur Rasulullah asi jo ye na pe ko se gba labo tori amara won elomi ti on la won gba la ilaha illa Allah baba ti la won gba to na injo ti awon ti won se nkan mi ba tun se nkan ni e tun ba won be awon yi wo wa di munafiq won wa den to se yi pe zahiruhumul islam gbangba won bayi islam le mo ri wa batinuhumul kufr ama ti benu okan won ka ise kifiri solohun ata igbagbo solohun ni iwa bu leleyo olohun ba si leri ipa won to ba jo loju meji bi obe bayi inu sale sale ja na mo la lo ri kiru won mo olohun da ku mo si wa lo ma jahannam olohun da ku mo si wa lo ma na ijire ogbe ni ba fe mo pon fe se islam a e ma da isin yi papo mesin mi kul ya ayyuhal kafirun la a'budu ma ta'budun wa la antum a'biduna ma a'budu ema sin tin sin ema le be dapo emi no si ni da temi na papo mo tin ko ni kalu ko de ti e mo la kum dinukum wa li yadin esin tin ye dimu esin temi na e de mi no dimu e lo ye leyi nje tan ba wa nso dun won tan fi nse sin won lakum dinukum waliyadin olohun oba o so pe ka de ka doduru fa awon tin sodo christmas ni nbo lona yi nisin e ri pe nnu esin won awon gangan o da mo lowo laarin ara won awon ko la won celebrate re nnu won awon ko yi so pe awon o mo tin je be nnu esin awon laarin ara ti won nu nje wa ka muslimi ko kan jo ki muslimi o ba won dasi ko kan àwọn tó jọ láwọn jọ ń ṣe gan wọn gbà fúnra wọn bẹẹ torí pé ìsọ pé ọjọ yẹn ni wọn bí ànábì wa isa aleyhisalatu wasalam ọrọ ìfẹ ẹnu ni tí ò lákọsílẹ tó yẹjú kódà nínú tíra wọn kò lákọọlẹ bẹẹ wọn kàn tanra wọn wọn sì gbà lọwọ ara wọn wọn sì sẹlibúrétì ẹ ló bá parí òun náà ló fi dórí january 1st èyí tí a rí òòsà kan òòsà jẹnọọsì ni wọn ń pè ní january o làwọn máa ń bọ ní gbogbo january 1st tí wọn tí mùsùlùmí bá di pé ń ṣe irú ẹsìn bẹẹ tí mùsùlùmí rí wọn tán ṣe irú ọdún bẹẹ irú ọdún bẹẹ ò kàn ọ wọn máa dó dọdún tiwa
ما دو دي عيد الفطر ادو تا سين غبا تا با پاري اوي وعيد الاضحى اتدو تا من سي تا في من پران ادو تي وانو اما تي وگبا تي سي وگبا اوان ادو مي لكم دينكم ولي دين اما با تين وي نا مسلمي تو نا تين لو رين را اوگون في اما ني كيلو دي ابي سيليبريتي كريسماس نا ني كوكو مسلمي تو نا تين لو رين را سودون فاوان ما ọdún ewo a christmas ti n bọ lọnà ẹyin ọmọ pé christmas n bọ ni kó lọ́wọ́ tún mọ bèrè jẹ́ tí wọ́n ara bàtà fáwọn ọmọ yìí ló dé ọdún ni ọdún mọ gbọ́ ọdún kékeré ni christmas ìwà lọ́dún ńlá january lọ́dún ńlá làkún dínú kún wàlíyà dín kéèṣe tìjà kéèṣe kí islam wá ń wí ìyí táwọn alákatá kí tí mi ń dálẹ̀ nínú islam kéèṣe pé kó wá di ọjọ́ ọdún wọn o kí ẹ wá lọ ṣọ́ọ̀ṣì wọn tó bá tóbi jù kẹ mọ wá lọ rẹ bọ́ǹbù ṣọ́ọ̀ṣì lé wọn lórí níjọ ní December 25 lẹ́ni kí ló dé kẹ nítorí pé ọdún ṣàná ń ṣe àbí kẹ lọ ṣọ́ọ̀ṣì wọn ní January 1st kí ẹ wá lọ bẹ̀ kó lọ dá gbogbo ẹ̀rú mọ́ lójú wa ní kí ló dé kó ní ọdún ẹ̀bọ náà ń ṣe òkan o làkún dín ní òkun wọlé ẹdín kó ní kálukú di ẹ̀sìn rẹ̀ mú ẹ̀sìn tiwọn nù káwa náà káṣe kí ni jama ká di ẹ̀sìn tiwa náà mú koníkàlùkù ó gbájúmọ ẹsìn rẹ koníkàlùkù ó mójútó ẹsìn rẹ koníkàlùkù ó sì ṣe ẹsìn rẹ ó bá ti yẹ kó ṣe é. A máa jọ ń dápọ̀ nírú yìí tá à ń rí yìí pàlàpàlà ni o. Ẹ wá rí mùsùlùmí mi nígbà tí máa ń bá wọn palẹ̀ mọ ọdún yìí. Ẹ bá ń wí fún pé eléyìí ò mọ̀ jọ mọ́ ti mùsùlùmí ọgbọ̀n kíní jẹ́ bẹ́ẹ̀ gbogbo ọdún tó bá ti bá wa láyé ká mọ̀ ṣe injọ́ àwọn eléegun náà bá ń sinra wọn láyé tán nara wọn lẹgba sáárì ọmọbẹ náà ẹ mọ lọrẹ ewu orú wọn bí wọn bá ti nara wọn lẹgba ẹ ní bá wọn bẹ ibi wọn bá ti ń gbẹyọ tán nara wọn ní pọ pàǹbàtà ìyá là ń pè yíhun kò ní dúró bí ìyá àmúmọ pé ń jọ christmas wọn pin ẹsẹ àti ṣíkìn wọn sì pògùn fe wọn ṣe àsun wọn ṣe ṣúyà torí ìjẹkújẹ ìyá tó fẹ jẹ ó wá gbọrọ jáde pé gbogbo ọdún tó bá bá wa láyé ẹjà mọ sí fàárùn fún ma aaron ó mà ṣe o alebu lamọ ni ọláyà alebu la alebu tó tóbi ni ṣàkọ olùmọrì káwá nípa bí ènìyàn ṣàgbákò ayé rẹ mi ni ajílẹ tọ àmì nítorí tó fẹ jẹ káwá ní kí ló kó bá wájú ọlọrun torí tó fẹ jẹ náà ni òjò ọmọ tó ń ṣe mọ. làkún dínú kún wálé ẹdín kọ́níkálukú ṣẹ̀sìn tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ àmọ́ tó bá di bí ọ̀rọ̀ lé ayé olùwà mínú wò ní ká mọ̀ bá wọn sí níbi ọ̀rọ̀ lé ayé àdúgbò pawápọ̀ ká jọ ṣàdúgbò dáadáa ẹbí pawápọ̀ ká fúnra wa lẹ́tọ̀ọ́ ẹbí kódà tí ìjọ́bí bá pawápọ̀ gbogbo ẹ̀tọ́ tí gbogbo òbí máa ń ní lọ́dọ̀ ọmọ olùbí wa tó bá jẹ́ christian bàbá wa tó bá jẹ́ christian kódà bàbá wa tó bá jẹ́ abọ́gibọ̀ ọ̀pẹ̀ gbogbo ẹ̀tọ́ yẹn lòun náà ni gbogbo ẹ̀tọ́ tí ọmọ máa ń ní sí ìyá láyé tọmọ máa ń ṣe fún ìyá rẹ láyé gbogbo ẹ ni wọn mọ tọ jẹ ọba jẹ chief imam bàbá rẹ wá jẹ olórí abọṣà ọmọ ṣe dáadáa sí o ọba jẹ àfa àgbà nínú àárín àwọn mùsùlùmí bàbá rẹ náà tún wá jẹ pásítọ àgbà láàrin àwọn kìrìsìtẹ́nì ọgbọdọ mọ sí dáadáa sí nítorí pé ẹtọ nìyẹn tó níbi ètò ilé ayé báyìí a gbọdọ fún wọn ní ẹtọ wọn àmọ tó bá ti di ibi àlámọrí ọrọ ẹsìn à ń sọdún báyìí à ń ṣe kórè à ń ṣe gbogbo ẹ làkún dínú kún wálé àdé ìwà máa ń bà wá nínú jẹ pé àmọ rí àwọn ìdílé ayé kan ìjẹ mọ pé tí islam kọ àwa yìí àwọn ẹni wọn wọnyí náà àwọn náà máa ń lorú ẹ àwọn wá dúró tẹsí wọn jà wá lọ ládùúgbò wa yẹrù ọlọrun ọba kan àdúgbò wa yà yín náà nínú àwọn jama tá a jọ kírun tó súnmọ mi dáadáa ní pàápàá kí ló ṣẹlẹ ńjọ náà àwa mùsùlùmí ọdún iléyà dé àlùfáà tí ń wí yìí àwa láǹfààní àti pẹran léyà tọ ìgbọ́n wa pẹran wọn mú ẹran wọn kún wọn sí gbogbo ẹ kúrò àwọn tó wọn arówó wọn tó dáná sí ìgbọ́n wa dáná wọn sì rẹ sí jollof rice fried rice wọn wá dín ẹran wọn wá bù rẹ sí àti jollof àti fried rice wọn sì fi ẹran léyà wọn dín bíi méjì gbèlè lórí àwọn pin fáwọn èèyàn ládùúgbò má ti pin fẹ́nìkan nu ẹni táwa ń wí yìí òun ń ṣe mùsùlùmí má ti wàá gbé oúnjẹ lọ́dọ̀ rẹ̀ christian lèmi ni ṣe mùsùlùmí à ń sọdún akànni afúnyín ní oúnjẹ ni èmi èé jẹran léyà ní kí ló dé ẹ̀yin mùsùlùmí bí ń sọdún yín ni ẹ̀sìn yín lẹ́yìn sí i
awa isi selese yin awa ijeran leya tema ko tiju ati so be fun afa ta wi o si down je ne pada lodi ni ko ba eh la kum dinu kum te we yin o to ba do afa ni ani afa ni yo dun yin na ni la kum dinu kum in to ke fun yin nu in bi oro ni ti wa pa emi leni re that same person eni ngagana awon wa be se kore ninu church ti won yi ta man ya fruit si bi envelope awa ku envelope fun won lati church pe to e lo ri fi gba owo wa ohun na wa n pe ba o e be si o je ko lohun be pin ohun tu fe gba lowo awon eyan ni alfa ta wi gangan o ba pin envelope fa won na e ba wa fowo si igbo wa gbede afa na lo mule lowo e da kilo e ko de si ti won na ebuya na ni a muslimi le mi emi e se christiani awa ne se ikore ijato awen ta bo bi fesi afa o ba mo ti won wi awa gba envelope lowo re yi won lo afa wa wole lo ri baya wo pe ya alagbaja abo mo ri ya ya michael akiro se ta wa gbo je fun doni ti o gba eh ki wa lo wa sele o lo mo gba envelope fun mi ni se pe ka wa bo n fowo si ki na yi na wa se ah mo ti gba lowo re ah eyin o le so fun won pe awon e se kini ni eh ah mo ni gbe fun na ni iwo lo lo de se ru yin o la ilaha illallah ya oluwa so fun won pe ah ah esi lokun ni yan muslimi ni eyin te gba na le wa lo mu lo para ko ba ale mi mo ko iwo to ba wo ko so mi o ki e e lo ri ba pada pe muslimi leyin na a e si ti wa ti e so fa wa ni pe a e mo da soro o esi elesin la kum dinu kum waliyadi tama kale mo bi ti awa muslimi o duro to lodi lojo ona esin wa otako ye se eni mi ti ita wi ke ke bi a awan dota le la yin ke se awa ijo mo ni awan ti e fun yi nko ibi oro de duro ni pe e bara gbogbo nibi ile aye gbogbo eyan ni ka se daada si koda yi ma se abo si fe ni ti se muslimi ka ni ebi kefe dinan ni ko ba te kefe ni mo je mo ogboro ja lole ogboro di owo re ogboro ba se si na ogboro repu re ogboro gbogbo buru na ogboro se fo na bi o se muslimi o na o tun wa ma se daada si lo ndi won bi ti o ni koja ala ti o ni besin re je ama to ba ti de bi oro esin قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين نبي أرسين والله تفكى واري جماعة واري بلا يبقى يوم أقين كفوا لو كوبا ونسي ديسمبر loko pa fe bo sodun mi loko pa fe sodun nja ma ngba ru e abayi ma gba ibi oro ti wa wa lodo awon alfa nu oro ni iya pa enu na po pupo o po pupo ara won mi ti won ni iru kina fun wa pe to ba se pe in ti won du tan teje re le ni won ni agbodo gba boya won peran nitori odun won won pa die nitori odun won won ni kilo de won ni toro ti fe da bi eran ta pa si di osa ori pa won odun tan se un ki so odun to lohun ta nabi odun osa ni pe so eran tan ba se pa si di ogun iwo ni ka je won ni be na le eran tan ba pa na e because january 1st na osa kan ni osa jenus na fi nbo to don ba peran tori re won peran jenus ni to ba ile je re muslimi o ti je eran tan pa si di osa oju eran na fi wa wo titi December 25 na won tori pe ojo bi anabi Isa ti won wi won bi Isa jo na to je ka won ni mimo kan so pe a gbodo gbaru e ka je pe in tan ba dunbu be a ni awon ta wi yun a ni to amo ka wa ni ti won dunbu won pin ke won pin furutu won pin drink won hawo won pin aso won pin bata ola won ro pelu eleyi a o le mo si life nbe won nitori ko fori gba nkan kan ta won mo pe eyi won o si tumo si pe a n ba won celebrate re gbogbo afa ni won ko pa gboro ba won celebrate odun mi o gbogbo enu ni mimo lo ko lori won
amato awo ba won celebrate e kan wa fun wa ni nkan la wi awa mi nu awon ni mimo maadira awon ni ba nko la won ti wo ta won ipe ati nta pa o ati nta pa o agboro dede e se pa o te kan ni nta ba dunbu ka ma se kini ka ma dede e eyi ta ba du iresi tutu pama eran kankan ali se kini abalo re eran loja won wa fi dana odi yun na tu yato won re ja loja won fi dana yun na tu yato won yato ara to ki loja won fi dana yun na yato awon kan na ni mimo nu awon ara keji wa ni ati ntan pa ntori odun ati nti won pa ntori odun ewo ni ki musulmi o ba won gba won ni tori bi igba ta ati n ba won celebrate e na ni oro di melo ba jama oro di meji oro eleketa tori amana ni ma oro eleketa la won tan ni a gbogbo ba won sodun yun clear gbenu loko lori e pe sugbon logun won fun wa lebun yi won la le gba o ani koda ko ba je tan du ko ba ti je kini nti won du a le gba mona ti lai fi nbe nbe tori a kuku ba won se odun ba won alfa ati wiri ama wallahu ta'ala a'lam ona lo ba tun ni majulo o teri ba ba le ni ka pa ka ma wule ka je ki ka lu ko do laye le loto ton bi odun won ka ma se nkan won ka nu ma se ti wa lakum dinukum waliyadin eyi on lo daju ati tan du o ati tan du ka ni yan ti e wa be e kini kan ti e wa be mu ya wale die gbogbo to ba ye pe won dun tori odun dakun ma de be gbogbo tan ba du nitori kini jama nitori odun won dakun ma se kini ma de be olodum ma sa fun alagbo yo oro re o olodum fun alagbo yo oro re annabi wa muhammad sallallahu alaihi wasallam ka te ko yi lara nabi igba nabi o fi de lu madina awon ara madina lojo meji kan tan yo le ojo ni won gba pe awon fi n sodun lojo mejeji lojo na wo wa so gidi lojo na wo wo bata gidi lojo na wo dana yato lojo na wo mura yato wo ko yawo jade ko mo jade lojo na ojo ere ni e si nkan to serious njo na ma ni lo bi se awon ma kekeke wo bo ta wo ma sere awon agbalagba no ko ra won ta wo ma rojo ti o ma ja pere pe a nse odeni yi ojo ere ni ko sise awa yo ru ojo meji be le annabi wa muhammad sallallahu alaihi wasallam ba annabi wa de lu madina annabi wa ba won annabi wa ni egbo o e ti yo ojo meji kan le lodo ara yin te fi nsodun ama ninu ofin to olohun olohun ti pa ro ojo mejeji yi olohun ti wa fun wa lojo meji mi ta fi ma nsodun se pe tan ba na fi nkan paro nkan a ni lita kokko manu iyun ni pe olohun oba condemn gbogbo eleyi je nse yi oluwa mi o fe olohun wa fun yin lojo meji mi ta fi ma sodun annabi wa pe ni aidul fitri wa aidul adha aidul fitri wa aidul adha annabi ni olohun ti fun wa ni ojo otunu awe ka ma fi sojo odun ka wa so gidi njo na ka ma sise njo na ama sere njo na wa aidul adha o si fun wa ni ojo leya ka wo so gidi njo na ka ma sise njo na ka ma je ka ma mu lojo na lati gba na ojo meji yi pere in lawon muslimi fi ma celebrate odun aidul fitri wa aidul adha ni jo na nabi o ba won da po pe gbogbo odun to ba ba wa laye eja do ma se o condemn odun mejeji tan se awa muslimina edakun eja bowo esin wa olodum sa mese wa do abeli wa bi manahi wa karamihi wa izi wa fadli an yazidani wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiba wa amalan mutaqabbala wa shifa min kulli da sallallahu wa sallim ala abdika rasulika muhammad wa ala alihi wa sahbihi ajma'in subhanaka allahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk.